Ògúngún sọ ajé o. Ajé wá fi lé mi ṣe bùgbé o. Ẹni ó bá yálé ẹni ń lówó. Ẹni tó bá yálé ẹni ń kọ́lé. Ẹni ó bá yálé ẹni ń rọ́kọ̀ tuntun. Ajé ẹni ó bá yálé ẹ̀ ló ń dádé. Ẹni ó bá yálé ẹni ń jẹ́ èèyàn pàtàkì láàrin ìlú Ògúngún sọ wá fi lé mi ṣe bùgbé ajé. Ajé máa wá mi bọ̀. Ajé máa wá mi bọ̀. Ẹlẹ́dàá mi mọ̀ wípé mo nílò owó. Ire gbogbo máa wá mi bọ̀. Ajé o. Ògúngún sọ wá fi lé mi ṣe bùgbé. Ògúngún sọ. Ajé o. Ògúngún sọ wá fi lé mi ṣe bùgbé o. Ògúngún sọ. Ajé Àlàó ṣẹ́fì o, bàbá ṣẹ́fìá. Onílọ́jọ́ Monday 28 of February 2022 ọjọ́ Monday ló bọ́ sí. Ọ̀dọ̀ bàbá Yorùbá ni mo wà tí mo nílé sí Ọ̀ọ̀ni. Imperial Majesty ọba Adéyẹyè ẹni tán Babátúndé Òkòkú Ọ̀jájá tú ọ̀ọ́nìrìṣà. Ọdún ajé làwọn ṣe bàbá ṣe bíá. Àwọn adé mọ́sọ́ ìṣẹ̀ṣe làgbà o. Lẹ́yìn borí bọ́ ṣe ń ṣojú adé o lọ́dọ̀ ní orí mi owó. Ògúngún sọ ajé. Èsì máa ra jẹjẹ, èmi ara jẹjẹ o. Ìyálájé Ọlọ́run tó yin mi ọmọ alájé. Ìyálájé Oòduà ní tilé ìtúkọ̀ tó ṣe pé tó yin Kọ́ládé. Ìyálájé Oòduà ọmọ Kọ́ládé. Ìyálájé Oòduà ọmọ Kọ́ládé. Mo bá jèrè lé mo bá gbé báyọ̀.
ewé ẹ̀là lóní kájọ ní àyà òwèrè nílé ayé. Kúnlé àkémòkù òsìkúnù sọ wá sí ilé mi ṣe lùfẹ́ o. Ajé ló ṣe gbogbo. Ajé ló ṣe gbogbo. Ẹni bá lájé lọ́wọ́ lọ má dàbọ̀ wárí fún. Ajé tí ń ṣe ìwé dàgbà, ajé tí ń ṣàkàdéwé. Ṣèrántí ọjọ́ kan rí ìgbésàn tá ń lọ yáwó. Dáàbò ọgọ́jọ́ ní bàbá. Dáàbò ẹni tí ipò tó ní nínú rọ̀dá o. Ajé tótó ajé ìbà rẹ̀ wá bá mi gbé. Ajé tótó ajé ìbà mi lówó lọ́wọ́. Ògbó tó torí lo okun àjọsà o. Ṣọ́wọ́ ló gbé wọn jáde àgbẹ̀kánú. Àgbẹ̀kánú kọ̀ọ̀kan lẹ́yìn ènìyàn. Oníkùnmọ̀ ẹni tí lẹ́ni bá tó. Lọ́jọ́ kan túbà délé tí kiri. Ẹni tọ́jú bàrẹ̀ kò má tó sínú. Ajé tó torí ìbàdí lówó lọ́wọ́. Ajé tó torí ìbàdí lówó lọ́wọ́. Ajé o. Àlàó mi ká bá sọ ìlú. Ìlú Ẹ̀gbá lọ́mọ àti momi ìjọyè ọba. Jẹ́ni pé ọ̀gá ni ilá, ọ̀gá ni ilẹ̀, tó ní ìta ìwọ̀, ọ̀gá ni ìta lára kíá. Ajé o, ògùngùn ní sọ o. Ẹni bá pàjélé lówó bá gbé. Ẹni pàjélé ara mi àwọn lówó bá gbé. Owó ajé. Kí ló kọ́lé alárinrin ajé ni? Kí ló ra mọ́tò tó ń mojú ẹ̀rù? Ajé ni. Ajé ni. Kí ló jẹ́ kérò pọ̀ lẹ́yìn ẹni ajé ni? Kí ló kọ́lé alárinrin ajé ni? Kí ló gbé wa débi ajé ni?
gbogbo ń ta bá ti ṣe nílé Ifẹ̀ jẹ́jẹ́ sí mo gbà pé gbogbo Yorùbá ló ń ṣe. ààfin Adéyẹyè kì í ṣàfihàn o ààfin gbogbo Yorùbá ni Yorùbá pátápátá ilé wa rèé. ẹ̀yin ọmọ Yorùbá o tó ń bẹ lókè ọ̀yà àtẹ̀yìn tó ń bẹ lókè òkun ẹ̀ padà wálé Yorùbá oróró mọ́ àfẹ́ni orí máa ń ṣe ló dẹ̀kun. ọmọ Yorùbá tó ń bẹ lókè ọ̀yà àtẹ̀yìn tó ń bẹ lókè òkun ẹ̀ padà wálé Yorùbá oróró wọn o máa ń ṣe ló dẹ̀kun. Yorùbá wa wàláhì ọmọ Yorùbá àmọ́ ìdájé àmọ́ ìlówó. Ajé ogun fúnnu sọ̀rọ̀ gbogbo wa lọ máa rárá jẹ jẹun. Àmàràjẹ kọ́lé àmàràjẹ ṣeun rere ajé ọlọ́mọ ṣẹ̀ṣẹ̀ òjì ní kùtùkùtùkùtùkùtù gbàjé korí àjẹ tí ń ràṣọ ọ̀pọ̀rọ̀ yanran. Àlàó bá jẹ́ bá ń bọ̀ ilẹ̀kùn mi ò tí ó. Ṣíṣí lọ́wọ́ àbá ṣe fi yá. Onírìṣà ẹkú ọdún wo gbogbo Yorùbá ẹkú ọdún ajé. Ọba lùfẹ́ ẹkú ọdún wo ọba Ìdòwú Ọláníyì Adédìwúrà ẹkú ọdún o. mo rọrùn fóyè ọ̀nì onígbàyà kábíyèsí ẹkú ọdún o. onígbàyè ẹkú ọdún o. ọba Oyèwọlé oyè olùlàmọ́kù ọ̀fíà kòtó àkú ọdún. Royal Majesty ọba Adésọjí mi Kẹ́hìndé Ọládépò jẹ́sì Akínrin Sátú gbogbo sálú ọ̀fẹ́ dùn àbọ̀. Kábíyèsí ẹkú ọdún o ọba Adéwò èmi o Adéfarakàn jébì olókòkò àpìtì ọkùn ẹkú ọdún ọlọ́yẹ̀rẹ̀ gbogbo ọ̀yẹ̀rẹ̀ ńlá. Ọ̀yẹ̀rẹ̀ Ilé Ifẹ̀ ni mo sọ ọlọ́yẹ̀rẹ̀ ẹ̀kú ọdún. Ọba Thomas Adéyẹyè Oyètúnjí. Alájà wa ni ọ̀fàjà wa. Ìpínlẹ̀ Ọ̀yọ́ títí délùú olórí. Ọkọ lórí Mọ́níkà Ìtúrí o. Oyè Péjú Oyètúnjí kábíyèsí. Tàbí Adéwálé Akọ́kọ́. Gbogbo yín mo kí ẹ̀kú ọdún. Royal Majesty ìjọba ìlú pé mi. Ìlú dọjà ọ̀láyé bàbá múmúdáwù mi àìsí Adékọ́lá Adéyẹyè lọ́wọ́ Ilé Ifẹ̀ ọba lọ́wọ́ olóyè lọ́wọ́ Ilé Ifẹ̀ bàbá ní lọ́wọ́ Ilé Ifẹ̀ bàbá ní lọ́wọ́.
ọ̀rẹ́ mi jọba èmi kan ti dọ̀rẹ́ ọba ọ̀rẹ́ mi jọba èmi kan ti dọ̀rẹ́ ọba. Ìyàwó ọba aláìgbàdé gbogbo ọ̀ṣun gbàdé wọn. ayé tètè mi ti ré gbogbo pẹ̀lú ìjọba lé lórí. kábíyèsí odidi mọ́dẹ láti pa bí ẹlẹ́dẹ̀ odidi mọ́dẹ láti pa bí ẹlẹ́dẹ̀. Dando sowó oko mi ṣe. Tajà pẹ̀lú olóò ẹsẹ̀. Sàkáníyàwó ọba ìrìnlẹ̀ òsì. Ẹyẹ ló kó wa jọ. Onírìṣà ló kó wa jọ fàjẹ́. Mama mi ń bẹ nítòsí ó gèlè wẹ̀wẹ̀ gèlè gbàngbà màmá gèlè odò padà gbogbo. Kí ni màmá fẹ́ fowó ra wò? Màmá sọ pé òun ò fowó rọ̀lá. Madam Koko. Màmá obìnrin tó bá kọ̀ mí lẹ̀ torí kò sí owó owó bá dé ṣẹ̀fíù mayakala wàwọ́ mayakala wàwọ́ mayakala wàwọ́ sí i. Wọn náà sì wà lẹ́ńtàtẹ́mẹ́ntì ìdọ́sùn ọmọdé tó kúnlẹ̀. Àṣelówó àṣekọ́lé àṣedélò ìwà àṣefílọ́mọ lọ́wọ́. Ẹ̀ńtàtẹ́mẹ́ntì ìdọ́sùn àgbọ̀lé tó dùn gidi ni. Àgbọ̀lé táwọn màmá wẹ̀rọ tó ti fi rọwọ́ mú. Àgbọ̀lé táwọn ìyá rẹ̀ wò ti gbé rọwọ́ mú. Màmá rẹ̀ wò màmá gbogbo wa ni ìyàwó èrò ìyá gbogbo wa ni. Kọ̀rọ̀kọ̀rọ̀ agboolé ti kọ̀rọ̀kọ̀rọ̀ ọmọ kẹ́hìndé èjì rẹ̀ rárá ṣòfò ẹgbẹ́ agboolé ṣan agbègbè ọ̀kadà sí kọ̀rọ̀kọ̀rọ̀ ẹ̀gbọ́n ìbò wù mí fìlè. Ìyẹn màmá rẹ̀ ń bo. Kẹ́hìndé òun ní kọ́nà Ìdòwú ní màmá Rainbow ṣùgbọ́n ti tọ́ ọjọ́ orí kọ́. Kọ́rọ̀ agbádá yẹn dá o bàbá kọ́rọ̀ agbádá yẹn dá. Nàìjíríà. Ọ̀rẹ́ mi sàkáàlì ìyàwó mi. Kábíyèsí ooo. Ọba Sàká ọwọ́ ajé. Ọwọ́ ajé.
lànà rere fún mi ọwọ́ ajé ajé lọ́wọ́ ẹ̀. Ọláìgbàdé yọ̀ọ̀bá bàbá ẹ̀ bá. Ọba Sàkáni ìyàwó Ọláìgbàdé. Ọba Adéwùmí mi Ọ̀ṣun gàdé wọn. Òjijì mọ́dẹ́ o, Ajíbádé ẹlẹ́tẹ̀. Sọ́kòwò dáńdówó. Dáńdówó sọ̀wọ́ kò ní ọmọ òtútù bí Ọ̀ṣun. Dáńdólú sọ̀wọ́ kò ní ọmọ òtútù bí Ọ̀ṣun. Bàbá Adéwálé bàbá. Ọmọ pẹ̀lú gbẹ́gẹ́ ẹ̀sìn ní fòfò ọpọlọ ní bàdí ọpọlọ́hún tó yìí ní bàbá Adéwálé bàbá Adébísí bàbá Adébámi bàbá Adétúnjí bàbá Adérísọlá mi bàbá Adérísọlá mi bàbá ìgbà ìlàdé tó bá ṣe ìgbà tó wà ní Ilé-Ifẹ̀ wà ló bá ṣe. Ìbùkárì ìyàwó ọmọ Ọláìgbàdé ọmọ onífẹ̀ẹ́ mi adádé òwò rẹ̀ mọ́ ayédèlú tèmi dire àwọn náà fi ẹ̀kọ́ lè sàkà ọwọ́ ẹ̀yà owó ọwọ́ ẹ̀yà tàjé ìwà mo kọ́ ní nílò òwúrọ̀ yóò sàkà kábíyèsí yóò. Kábíyèsí yóò, kábíyèsí yóò, Ọláìgbàdé yóò, Ọláìgbàdé yóò, Ọláìgbàdé yóò, ọba Ọláìgbàdé yóò, ọdún ló fi ẹjọba o, ọdún ìṣà ló fi ẹjọba o. Mo ti kí làbàdé o, mo tẹ́lí làbàdé. Owó bàbá Gàníyà Adébísí, bàbá Adéwálé. Ọmọ tí mo wá kó, ọmọ tí mo fẹ́ kó. Wọ́n ti di graduate ní sẹ́yìn. Ọ̀rẹ́ Àjàyí Adé o, ọ̀rẹ́ Kábíyèsí Èkìtì. Ọ̀pẹ́sọ̀ ni ó èèyàn ṣípa Òṣogbo èèyàn jẹ́jẹ́ sí ni ó Sàkáníyàwó ni ó kábíyèsí ó kábíyèsí ó kábíyèsí ó ọ̀rẹ́ onírìnkẹ́wù onírìnkẹ́wù l'Òṣogbo. Onídìgẹ́wù pàdé mi ní onídìgẹ́wù. Onídìgẹ́wù pàdé mi ní onídìgẹ́wù. Bọ́lọ́pá mi ọ̀yẹ́ pàdé mi ní onídìgẹ́wù. Onídìgẹ́wù. Bọ́lọ́pá mi ọ̀yẹ́ pàdé mi ní onídìgẹ́wù. Ọlọ́run má balẹ̀ ẹ̀jẹ̀ onídìgẹ́wù. Ọlọ́run má bayọ̀ ẹ̀jẹ̀ lórí nìkó. Etí ẹ bá dá má ṣe pé. Ọba Sàká lónìí kí ẹ ọba Adéwùmí kó bá dédé. Kábíyèsí ọba tèmi nílé Ifẹ̀. Ọba Sàkáníyàwó lónìí máa kí kábíyèsí ọba wá. Àdìmúlà mi àtọ̀pá lúfẹ̀. Ọba Ìdòwú Ọláni Adédìwúrà ọba lúfẹ̀ ọba ni. Ó láwọn bàbá yìí dáadáa. Ó borí Adébẹ̀yìn.
kábíyèsí ọba Adéyẹyè náà ni ó. olómi tútù yóò jọba.